mọ rírì gbogbo àwọn aláṣẹ gómìnà Ṣèyí Mákindé ló ń sọ fún wa pé pẹ̀lú ìṣọ̀kan wa oòrùn tó kù lókè yìí ó táṣọ gbẹ. iléeṣẹ́ ètò ìròyìn àṣà ohun ìrìn àjò afẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń kéde. SafeMusicList.com. Royalty free music for marketing and promotional videos. ẹ kú ojúmọ́ ẹ kú ojúmọ́ mọ́ àdúpẹ́ fún Ọlọ́run Elédùmarè ọba tó sọ wá láti àná tó tún fi àánú rẹ̀ sọ wá di ọjọ́ tòní àdúpẹ́ o ẹ káàárọ̀ sà ẹ káàárọ̀ mà ẹ káàárọ̀ ẹ̀yin ọ̀rẹ́ o láti ìkànnì Aloore náà ni ètò kalẹ̀ sí iléeṣẹ́ ìròyìn àṣà àti ìrìn àjò afẹ́ ètò wà ní secretariat Agodi nílẹ̀ Ìbàdàn ẹ kú ti mọ̀ pé lásìkò yìí òun náà la máa ń kà fún ìyẹn gbogbo àwọn ìròyìn lọ́lọ́kan ọ̀jọ̀kan ètí bá ń ṣẹlẹ̀ láti ìjọba àbílẹ̀ ètí ń ṣẹlẹ̀ láti ìjọba ìpínlẹ̀ ètí ń ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ ìjọba àpapọ̀ àti káàkiri àgbáńlá ayé lọ́jọ́ tòní àríbá ti ṣe bẹ́ẹ̀ náà ni àárọ̀ náà gbégbà àwọn òṣìṣẹ́ ìjọba ọkọ̀ ọba àdọ́ba kọ̀mọ̀ ní sáwa lẹ́sẹ̀ o gbogbo ẹ̀yin aboyún kẹ́ẹ̀bí tìbítire gbogbo ẹ̀yin àgbẹ̀ àròkò bọ́dúndé gbogbo àwa náà tó jẹ́ pé káràkátà ni tá a bá rà kárọ̀pọ̀ tá a bá tà kátọ̀ wọ́n yóò dà fún wa láàárọ̀ tòní o ìwé ìròyìn The Punch òun náà lọ́wọ́ mi láàárọ̀ tòní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ ṣe wa ni pé a kọ́kọ́ kà fún yín àwọn kókó tó wà nínú ìwé ìròyìn tó jáde láàárọ̀ tòní ẹ kú ti mọ̀ pé ìwé ìròyìn méjì náà la máa kà fún yín The Punch and The Tribune The Punch òun ló wà lọ́wọ́ mi láàárọ̀ tòní ẹ fàpèrè lẹ́dìí kẹ́ mọ́ bá a bọ̀ Abdullahi Salman lórúkọ tèmi ń jẹ́ èkejì mi bá a kàn wọ́n rálé. o ṣeun Abdullahi Salman gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi tímọ́tímọ́ bó ṣe sọ olùkù mi lórí ètò láti inú ìwé ìròyìn bó ṣe sọ ní òwúrọ̀ òní adúpẹ́ fún Ọlọ́run ọba aláwùrábí tó tó fún wa ní oore ọ̀fẹ́ láti wà ní ìkànnì yìí ní òwúrọ̀ òní níbi tí a ó ti máa mú kókó tó bá jẹyọ nínú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa tó jáde fún tòní èyí tí í ṣe ọjọ́bọ̀ nínú oṣù kìíní ọdún 2022 èyí tí a wà nínú rẹ̀ a ó mọ̀ rí òní fún ọjọ́ ayọ̀ níbi tá a ti mọ̀ mú àwọn kókó ọ̀hún wá bí a ti sọ ní ẹ̀kan ẹ jẹ́ ká mọ̀ mú àwọn kókó ọ̀hún wá fún yín ní ìkànnì rédíò Aloore èyí tí a kalẹ̀ sí yàrá ìlú ìsàfẹ́fẹ́ ti GSM nílé iṣẹ́ ètò ìròyìn àṣà ohun ìrìn àjò afẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́ secretariat Agodi nílùú Ìbàdàn Ọlátúnjí Adémọ́lá mọ̀ ní orúkọ tèmi ẹ jẹ́ ká mọ̀ báyìí tó mọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. tó ìròyìn alákọ̀ọ́kọ́ tó wà ní ojúde The Punch tó jáde láàárọ̀ tòní òun náà ní sọ fún wa nípa bí àwọn kan ṣe bọ́rẹ́lẹ̀ àwọn òun náà ni o Láì Àrẹ́gbẹ́ṣọlá Yari Keyamo wọ́n mọ̀ ti bọ́rẹ́lẹ̀ o bẹ́ẹ̀ náà ni ẹgbẹ́ òṣèlú APC ẹgbẹ́ ọlọ́wọ̀ ẹgbẹ́ onítẹ̀síwájú ó ṣeéṣe o kí wọ́n ó ṣèfilọ́lẹ̀ àwọn alága ní ìpínlẹ̀ wọn kọ̀ọ̀kan ẹgbẹ́ òṣèlú APC òun lọ sọ bẹ́ẹ̀ ilé wa ní ojú ewé kejì The Punch tó jáde láàárọ̀ tòní. bákan náà lójú ewé kejìdínlógún ìwé ìròyìn Nigerian Tribune tó wà lọ́wọ́ tèmi ní àyín ó mọ̀ ní ìròyìn àkọlé ìròyìn ọmọ wà ní ojúde ìwé ìròyìn ọ̀hún níbi tí wọ́n ti ń jẹ́ kó di mímọ̀ wípé nǹkan ò mọ̀ fararọ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC ìyún ní ẹgbẹ́ òṣèlú onítẹ̀síwájú All Progressives Congress níbi tí ó ti jẹ́ wípé yíyan ọmọ oyè àti àwọn tó jẹ́ àwọn alága ìgbìmọ̀ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún òní fàákájà ló mọ̀ wà lórí rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o. tá a bá wo ojú ewé kẹrin The Punch tó jáde láàárọ̀ tòní níbẹ̀ náà ni ìròyìn àwọn ìwà ọ̀daràn tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáńláyé pàápàá ní orílẹ̀-èdè Nàìjíríà nínú rẹ̀ náà ni màá ti mú méjì wá fún yín ìròyìn sọ báyìí pé àwọn ẹlẹ́wọ̀n tẹ́lẹ̀ rí àti àwọn jàǹdùkú agbébọn tí wọ́n máa wọlé ńlé láti lọ bó ńlé ló jẹ́ òun náà ni ọwọ́ mọ̀ ti gbámù ní ìpínlẹ̀ Èkìtì o nípa pé kí ni o nípa pé wọ́n ṣe àṣepọ̀ tí kò tọ́ àti nípa pé wọ́n ń dà lérú ọwọ́ ti tẹ̀ wọ́n o ní ìpínlẹ̀ Èkìtì bẹ́ẹ̀ náà ni tí a bá wo ìsàlẹ̀ rẹ̀ òun náà láàrin ọkùnrin kan tó ti dàgbà díẹ̀ tó jẹ́ ọmọ 30 ọdún òun náà ni ọwọ́ òfin mọ̀ ti gbámù ní ìpínlẹ̀ Àdámọ̀wá nítorí pé kí ni o ọba ọmọ ọdún márùn-ún
ọmọ bá ní àṣepọ̀ tipátipá àṣepọ̀ tí ọ̀tọ̀ ní ilé kan tó jẹ́ pé ilé àkọ́pàtì ni eléwà ní ojú ewé kẹ́hìndé punch tó jáde láàárọ̀ tòní o. bákan náà ìwà ọ̀daràn náà ní ilé náà ní í ṣe pẹ̀lú nípa ètò ààbò náà ni níbi tí ní ojú ewé kejìdínlógún ìwé ìròyìn Nigerian Tribune tó wà lọ́wọ́ mi níbi tí ìpínlẹ̀ Ọ̀yọ́ wa ní àyín àti ìpínlẹ̀ Ògùn tá a múlé tira wa tó jẹ́ pé wọ́n ti ṣe kíni wọ́n ti ṣetán láti àwọn gómìnà méjèèjì yún ni gómìnà Ṣèyí Mákindé àti Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn tí wọ́n jẹ́ pé wọ́n ṣetán báyìí láti gbé ìgbìmọ̀ amúṣẹ́yá kalẹ̀ lórí ètò ààbò ní ìpínlẹ̀ méjèèjì fún àwọn ìwà ọ̀daràn lórí kan ọjọ́ kan o. tá a bá wo ojú ewé karùn-ún The Punch tó jáde láàárọ̀ tòní níbẹ̀ náà ni ìròyìn ti ń sọ yìí pé Olúwamọ̀ bá àwọn ọlọ́pàá ṣe yẹn ni pé wọ́n ṣe àṣeyọrí o ní ìpínlẹ̀ Ẹdó nígbà tí àwọn iléeṣẹ́ ọlọ́pàá tó wà ń bẹ̀ àti àwọn jàǹdùkú agbébọn pẹ̀lú àwọn tó jẹ́ pé wọ́n máa ń jí ọmọ gbé sá lọ sí ìlú míì wọ́n máa dojú ìjà kọra wọn wọ́n sì mú mẹ́ta wọ́n mú balẹ̀ ní ìpínlẹ̀ Ẹdó eléyìí wà ní ojú ewé karùn-ún The Punch tó jáde láàárọ̀ tòní. tá a bá wo ojú ewé kejìdínlọ́gbọ̀n ìwé ìròyìn Nigerian Tribune tó wà lọ́wọ́ mi òun náà ni àkọlé ìmọ̀tò wa níbi tí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n ti ṣe kí ni wọ́n ti gbójú agan sí ètò ààbò tó mẹ́hẹ̀ ní jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n sì ní pé ẹ jẹ́ kí àwọn ìpínlẹ̀ náà ó ní ọlọ́pàá tiwọn pẹ̀lú àwọn ìjọba ìbílẹ̀ káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà eléyìí ló mọ̀ lè tán ìṣòro tá a mọ̀ ń kojú lórí ètò ààbò nílẹ̀ wa o. tá a bá wo ojú ewé kẹfà The Punch tó jáde láàárọ̀ tòní níbẹ̀ náà ni ìròyìn ti ń sọ yìí pé ọmọ ti tó àsìkò báyìí o kí àwọn obìnrin wa àwọn ìyáálé wa àwọn ìyàwó àwọn ìyáálé tó jẹ́ pé àwọn ni wọ́n ń sọ oúnjẹ fún wa nínú ọ̀dẹ̀dẹ̀ kọ́mọ̀ jẹ́ pé nígbà tó kọ wọn ọ̀bá tí ì dé wọn ò ní tì rí bóyá wọ́n fẹ́ ná 10 naira ní o 20 naira ní o 100 naira ní o 200 naira ní o wọn ò àyàfi tó kọ wọn bá dé nìkan ni wọ́n tó rówó ná ọkọ wa a ní di 1000 ló fi jẹ́ pé ní àwọn ìgbìmọ̀ kan ní ìpínlẹ̀ Èkó ní iléeṣẹ́ tó ń rí sí ètò àwọn obìnrin àti ilé òṣì dànù ni wọ́n fi ṣe àgbékalẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́sẹ̀ mẹ́rin kan o wípé ẹ̀yin obìnrin lé ẹ̀yin náà ẹ má máa wojú ọkọ yín mọ́ síwájú kẹ́ ẹ̀ tó náwó wọ́n ṣe àgbékalẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ àti àwọn ọ̀dọ́ pé ọ̀nà wo lẹ́yìn náà fi lè dá wà ilé wa ní ojú ewé kẹfà The Punch tó jáde láàárọ̀ tòní. lójú ewé kejìdínlógún ìwé ìròyìn Nigerian Tribune ó ní àkọlé ìròyìn yìí wà nípa ètò ìdìbò tí yóò wáyé ètò ìdìbò gómìnà tí yóò wáyé ní ìpínlẹ̀ Èkìtì ní ọdún tí a wà yìí náà ni o níbi tí àwọn tínú ń bí ní agbọn APC yún ní ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ni wọ́n mọ̀ tí ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ṣetán láti kọ́ àwọn ènìyàn àwọn adarí nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún nípínlẹ̀ Èkìtì àwọn ṣetán láti kọ́ wọn ní ẹ̀kọ́ tí wọn ò ní gbàgbé rẹ̀ láéláé o àwọn igun tínú ń bí àwọn ni wọ́n mọ̀ jẹ́ kí eléyìí kó di mímọ̀. tá a bá wo ojú ewé keje The Punch tó jáde láàárọ̀ tòní níbẹ̀ náà nìròyìn ti sọ yìí pé ẹni tó jẹ́ alága fìdíhẹ́ ní ìpínlẹ̀ Kwara òun náà ni ọmọ ti fojú ba ilé ọjọ́ o nípa pé kíni o nípa owó kan tó jẹ́ mílíọ̀nù 5 náírà tí ó yẹ kó san fún àwọn oníkangilá ṣùgbọ́n tó kọ̀ jálẹ̀ yìí pé òun ò ní san ilé wa ní ojú ewé keje The Punch tó jáde láàárọ̀ tòní. bákan náà tá a bá wo ojú ewé kọkàndínlógún ìwé ìròyìn The Nigerian Tribune òun náà ni kẹ́hìndé ìròyìn tí mo tún kà tán òun náà ló tún wà bẹ́ẹ̀ o ibi tí ìròyìn ti ń jẹ́ kó di mímọ̀ wípé ètò ìdìbò sí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun náà tó ń bọ̀ láìpẹ́ ẹgbẹ́ òṣèlú PDP tí a mọ̀ sí People's Democratic Party onímọ̀ ti yan ta ni wọ́n ti yan Oyèdòkun Oyinlọ́lá gẹ́gẹ́ bí àwọn tó jẹ́ pé wọ́n pẹ̀tù sí aáwọ̀ tó wà láàrin àwọn olùdíje nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. tá a bá wo ojú ewé kẹjọ The Punch tó jáde láàárọ̀ tòní níbẹ̀ náà ni àwọn gómìnà ìpínlẹ̀ méjì ìyẹn gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún àti ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé àwọn gómìnà méjèèjì wọ́n ti jọ sọ̀rọ̀ papọ̀ wọ́n sì ti ṣetán láti fọwọ́sowọ́pọ̀ wípé kí ni o láti ṣe ẹ̀rọ tí ó mọ iye báwọn èèyàn ṣe ń lọ báwọn èèyàn ṣe ń bọ̀ ní ẹnubodè ìlú méjèèjì ìyẹn ẹnubodè tó pa Ògùn àti ìpínlẹ̀ Ọ̀yọ́ tó pa wọ́n pọ̀ wọ́n ti jọ sọ àsọyí ọ̀rọ̀ yìí pé àwọn ò gbé ní tí ó mọ ká béèyàn ṣe ń lọ béèyàn ṣe ń bọ̀ kọ́mọ ká sílẹ̀ kó lè bàa lè dẹ́kun àwọn ìwà àbàjẹ́ àti ìwà pé àwọn jàǹdùkú
wọ́n wọ inú ìlú méjèèjì eléyìí wà ní ojú ìwé kẹjọ The Punch tó jáde láàárọ̀ tòní. ìpínlẹ̀ Ògùn òun náà ni ìròyìn tèmi náà tó fẹ́ mú wá ìwà o níbi tí lójú ewé kọkàndínlọ́gbọ̀n ìwé ìròyìn ọ̀hún ó mọ̀ ní àjọ aṣọ́bodè nílẹ̀ wa ni wọ́n mọ̀ ti fi kélé òfin gbé àwọn mọ́tò tirẹ́là ńláńlá mẹ́tàdínlógún níbi tó jẹ́ pé wọ́n ní ìrẹsì láti ilẹ̀ òkèèrè òun ni àwọn mọ̀ kó wọ ìpínlẹ̀ Ògùn o. tí a bá wojú ewé kẹsàn-án The Punch tó jáde láàárọ̀ tòní níbẹ̀ náà ni ìròyìn ti ń sọ yìí pé kọ́lọ́hún ọmọ sọ wa kórè ọmọ yòó wà ọjọ́ tẹ́bí bá ń palẹ̀ ọlọ́run mọ̀mọ̀ já sílẹ̀ bẹ́ẹ̀ náà sì ni ọjọ́ tẹ́bí bá ń pa ọ̀nà ọlọ́run mọ̀mọ̀ já rìn lọ́nà ìsọ ọlọ́run àbọ̀ ọlọ́run ètò nípa tó jẹ́ ìwúrin lọ olúwa máa fi sọ wà ìṣẹ̀lẹ̀ burúkú yìí òun náà ló ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn nígbà tí ọkọ̀ táǹkà epo tó gbiná bẹ́ẹ̀ náà sì ni àwọn èèyàn mẹ́sàn-án wọ́n mọ̀ gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra yẹn ni pé wọ́n papòdà kọ́ba òkè kọ́mọ sọ wa eléwà ní ojú ìwé kẹsàn-án The Punch tó jáde láàárọ̀ tòní o. tá a bá wo ojú ìwé kejìdínlọ́gbọ̀n ìwé ìròyìn Nigerian Tribune ó ní àkọlé ìròyìn eléyìí wà níbi tí wọ́n ti ní ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n mọ̀ ti ṣe kíni wọ́n mọ̀ ti da ilé ẹjọ́ tí a mọ̀ sí ti ìbílẹ̀ tí a mọ̀ sí Igbóṣèré tó jẹ́ pé òun ló tún fẹ́ẹ́ ṣe kíni ó tún fẹ́ẹ́ dàgbà jùlọ ní àwọn ilé ẹjọ́ wa ní orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n ní wọ́n ti da ilé ẹjọ́ gíga ọ̀hún wọ́n ti dàwó nítorí pé wọ́n fẹ́ẹ́ ṣe àwọn àtúnṣe àti àtúnkọ́ rẹ̀ tó sì ti bẹ̀rẹ̀ ní pẹrẹu báyìí. tá a bá wo ojú ìwé kẹsàn-án The Punch tó jáde láàárọ̀ tòní níbẹ̀ náà ni àwọn IPOB àwọn àgbáríjọ ẹgbẹ́ tí wọ́n ń pè fún ìgbòmìnira Biafra wọ́n mọ̀ ti sọ̀rọ̀ sókè láàárọ̀ tòní o wọ́n ti sọ pé òkòròṣà lọ jókòó náà gbogbo tó ń sọ lẹ́nu yẹn kì í sọ̀rọ̀ àwọn ò ní ṣiṣẹ́ fún ìpinnu rẹ láti di ààrẹ orílẹ̀-èdè torí pé kí ni o wà lẹ́yìn wa gbogbo sẹ́tò ń ṣe ní ìgbìmọ̀ asòfin ó fi ń tako ẹgbẹ́ àgbáríjọ ẹgbẹ́ IPOB ni lọ jókòó àwọn ò ní tì ọ́ lẹ́yìn nípa àfojúsùn rẹ láti di ààrẹ ní ọdún 2023 eléyìí wà ní ojú ìwé kẹsàn-án The Punch tó jáde láàárọ̀ tòní o. lójú ìwé karùn-ún ìwé ìròyìn Nigerian Tribune oníròyìn eléyìí wà nípa ọ̀dọ́mọdébìnrin kékeré ọmọ iléèwé tó jẹ́ pé ọ̀gá iléèwé tó wà ní ẹni tó ní iléèwé ní ìpínlẹ̀ Kano tí ó ní ọmọ òun lọ tí ó sì gba ẹ̀mí rẹ̀ ó mọ̀ ní ilé ẹjọ́ wọn ti sún ìgbẹ́jọ́ ọ̀hún wọ́n ti sún di ọjọ́ 9 nínú oṣù kejì tá a wà yìí o. ọ̀ròyìn eléyìí ó láti ta kọ́sọ́ sí yàrá ìpolówó ọjà wa à ń bọ̀ láìpẹ́ ẹ ṣeun tẹ́ǹtẹ́ ti gbọ́ wa ẹ kú ìkàlẹ̀. ọgbà tí àṣejìná lòdì ìrànjẹ làwọn aláṣejòkòtì tí wọ́n fẹ́ máa jẹ ọba ni wọ́n ṣe gàyà díẹ̀ ná ìlú ló láṣẹ ẹjẹ́ ìlú ó jẹun náà ìdí nìyí tó fi jẹ́ pé ẹ̀tọ́ ìlú là ń fowó ìlú ṣe nípínlẹ̀ Ọ̀yọ́ ẹ̀rí bí ní ètò ẹ̀kọ́ wa ṣe ń jògeere LAUTECH ti di tìpínlẹ̀ Ọ̀yọ́ ilé ìwòsàn alábọ́dé bíi 40 ló ti wẹ̀wọ̀ ọ̀tún pẹ̀lú àwọn òṣìṣẹ́ tòun tòògùn àti irinṣẹ́ tó pójú owó iṣẹ́ sì ti fẹ́ẹ̀ parí pẹ̀lú lórí 100 míì ìdákẹ́jàdó ìpínlẹ̀ Ọ̀yọ́ ààbò tó dájú ohun amáyédẹrùn ní ìṣokùnfà ìdásílẹ̀ iléeṣẹ́ ńláńlá láwùjọ òun náà nípínlẹ̀ Ọ̀yọ́ fi wà nípò kẹta nínú àwọn ìpínlẹ̀ tí ń pawó wọlé jùlọ lábẹ́lé nílẹ̀ wa ọ̀pọ̀ ọ̀dọ́ ló ti láǹfààní ẹ̀kọ́ṣẹ́ iṣẹ́ àgbẹ̀ lọ́nà ti gbàlódé táṣeyọrí yìí ó sì jẹ́ kó ń jẹ́ sùn wá bọ̀ láìpẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ àwọn òṣìṣẹ́ àtòṣìṣẹ́ fẹ̀yìntì ń gbowó wọn lásìkò pápá àṣírí Adámàsìngbà àtàwọn inú ojú pópó tí ń sòrú dọ̀sán kọ́ àwọn ìlú ti sọ pásì ìwádùn níṣèjọba yìí fi ń mọ rírì gbogbo àwọn aláṣẹ gómìnà Ṣèyí Mákindé ló ń sọ fún wa pé pẹ̀lú ìṣọ̀kan wa oòrùn tó kù lókè yìí ó táṣọ ọgbẹ. iléeṣẹ́ ètò ìròyìn àṣà ohun ìrìn àjò afẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń kéde. ẹ káàbọ̀ padà ìròyìn láti inú ìwé ìròyìn òun náà ni ẹ̀ǹtẹ́tí gbọ́tẹ̀sì tó ń wò wá kétékété ní ìkànnì rédíò Aloore eléyìí tí a kalẹ̀ sí yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ ti GSM ní iléeṣẹ́ ètò ìròyìn àṣà ohun ìrìn àjò afẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́ tí a kalẹ̀ sí sẹkítẹ́rìàtì Agodi ní ìlú Ìbàdàn kókó náà láti kọ́kọ́ mú wá fún yín àti wá fẹ́ wọnú àwọn ìròyìn ọ̀ngàn nísànsàn báyìí ká mọ̀ mú àwọn kẹtẹpẹrẹ wá fún yín níbi tí Ọlọ́run ọba Èdùmàrè kó ràn wá lọ́wọ́ dé báyìí lójú ewé kejìdínlógún ìwé ìròyìn Nigerian Tribune tó wà lọ́wọ́ tèmi ní òwúrọ̀ òní onímọ̀ ti jẹ́ kó di mímọ̀ wípé ipò rúru ọkàn onímọ̀ ń ṣẹlẹ̀ ní inú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress tí a mọ̀ sí
APC látàrí bó ṣe jẹ́ wípé àwọn ìgbìmọ̀ fìdíhẹ́ wọn àwọn alága fìdíhẹ́ àti àwọn ènìyàn mìíràn tó wà nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún tí wọ́n jẹ́ kànrìnkànrìn àtàwọn ọmọ ìgbìmọ̀ tí wọ́n yàn ó ní wọ́n mọ̀ ṣe kíni wọ́n mọ̀ ní wọ́n mọ̀ jókòó lónìí láti mọ ibi tí wọ́n bá fẹ́ fi ẹnu kò sí lórí àwọn nǹkan tó jẹ́ pé ó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún tó sì wá jẹ́ wípé ọ̀rọ̀ ọ̀hún ni wọ́n ní yóò wáyé ní ibi tí wọ́n dàpè ní Buhari ilé Buhari tó jẹ́ pé ibẹ̀ ni olú iléeṣẹ́ ìgbìmọ̀ ẹgbẹ́ òṣèlú ọ̀hún tó wà ní Àbújá tó sì wà jẹ́ wípé wọ́n ní òun náà ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé gẹ́gẹ́ bí ìwé ìròyìn Nigeria Tribune bó ṣe rí ọ̀rọ̀ ọ̀hún gbọ́ wọ́n ní ọ̀rọ̀ ọ̀hún onímọ̀ jẹ́ pé kí ni àwọn ènìyàn jàǹkànjàǹkàn nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún onímọ̀ ti jẹ́ kó di pímọ̀ yìí pé àwọn fẹ́ kí ni o láti gbé pẹ́rẹ́ àwọn ṣetán báyìí láti gbé pẹ́rẹ́ gidi kaná pẹ̀lú ẹgbẹ́ òṣèlú ọ̀hún eléyìí tí wọ́n ní pé nínú àwọn tó jẹ́ pé wọ́n sọ pé àwọn ọmọ sòmọ̀gbè nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún níbi tí ẹni tó jẹ́ pé gómìnà ìpínlẹ̀ Yobe ẹ̀yìn òní Mai Mala Buni òní ó mọ̀ ń darí rẹ̀ tó síwájú rẹ̀ tó sì wá jẹ́ wípé ìwádìí ẹgbẹ́ òṣèlú ẹgbẹ́ akọ̀ròyìn Nigeria Tribune wá fi jẹ́ kó di mímọ̀ wípé kò sí bọ́n ṣe ló fẹ́ jẹ́ o nítorí wípé gbogbo àwọn ọ̀nà tí wọ́n ń gbà láti jẹ́ pé wọ́n ṣe ètò láti yan àwọn ọmọ ẹgbẹ́ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún òní ó mọ̀ jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ ìpínlẹ̀ òní kò mọ̀ jẹ́ pé ó wà ní ọ̀wọ́ bí àwọn ṣe fẹ́ tó sì wá jẹ́ wípé ibi tí àwọn gómìnà ọ̀hún tí wọ́n tò sí òní ó gbé sapá kan jà mọ́ tó sì jẹ́ wípé àwọn tó wà nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún tí wọ́n ń fara ta tí wọ́n sì ń fọwọ́ jánu báyìí wípé àwọn ò ní gbà ó gbé ètò ọ̀hún bí yóò ṣe wáyé ní òní tí ìjókòó ọ̀hún tí yóò wáyé o. káàbọ̀ ìbejì ìròyìn tó kàn yẹn kẹ́hìndé rẹ̀ òun náà ló wà ní ojú ewé kejì The Punch tó jáde láàárọ̀ tòní tákàlẹ̀ yẹn sọ báyìí pé láì Arẹ́gbẹ́ṣọlá yari kéyàmọ̀ wọ́n mọ̀ ti bọ́rọ́lẹ̀ ìyẹn ni pé wọn ò lẹ́nu bẹ́ẹ̀ náà sì ní ẹgbẹ́ APC wọ́n ṣe ìfilọ́lẹ̀ àwọn alága ìpínlẹ̀ wọn lọ́jọ́ tòní ìròyìn náà lọ báyìí pé àwọn igun kan nínú ẹgbẹ́ òṣèlú APC ẹgbẹ́ onígbàálẹ̀ ẹgbẹ́ onítẹ̀síwájú ní àwọn ìpínlẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ pé wọ́n wà nígun àwọn mínísítà kan àti àwọn sínétọ̀ kan ló ṣeéṣe o kó jẹ́ pé wọ́n pàdánù ipò wọn látara pé kí wọ́n ṣe ìfilọ́lẹ̀ àwọn alága ẹgbẹ́ APC ní olú iléeṣẹ́ wọ̀nyí tó wà ní Àbújá ní ọjọ́ tòní èèyàn ọjọ́ tọ́ọ̀sẹ̀ tòní nínú àwọn tó jẹ́ pé ó ṣeéṣe kí wọ́n bọ́rọ́lẹ̀ òun náà ni mínísítà tó wà fún ọ̀rọ̀ abẹ́nú orúkọ rẹ̀ ní Rauf Arẹ́gbẹ́ṣọlá mínísítà tó wà ní ìkángun ìmọ̀ gbàyàn síṣẹ́ ti ìpínlẹ̀ òun náà ni Festus Eyamo àti mínísítà tó wà fún ọ̀rọ̀ ròyìn àti àṣà Alhaji Lai Muhammed ó ṣeéṣe o kó jẹ́ pé kí wọ́n mọ̀ rọ̀wọ́ mú nínú ìfilọ́lẹ̀ àwọn alága tí wọ́n fẹ́ ṣe ní ọjọ́ tòní nínú àwọn míì tó jẹ́ pé ó ṣeéṣe o kí wọ́n bọ́rẹ́lẹ̀ kí wọ́n mọ̀ lẹ́nu bẹ̀ òun náà ni gómìnà tẹ́lẹ̀ rí ìyẹn ti ìpínlẹ̀ Ògùn gómìnà Ìbíkúnlé Amúsùn bẹ́ẹ̀ náà ni sínétọ̀ Kabiru Marafa èyí tó jẹ́ gómìnà ti ìpínlẹ̀ Zamfara tẹ́lẹ̀ àti Abdulaziz Yari ìròyìn jẹ́ kábẹ̀ yìí pé àwọn igun kọ̀ọ̀kan ni wọ́n mọ̀ ti dìde o tó sì jẹ́ pé gbọ́dọ̀ súnsọ̀ ìyẹn nípa èdè àìyedè wọ́n mọ̀ ti ṣẹlẹ̀ láàrin wọn o lọ́jọ́ tòní wọ́n ṣe ìfilọ́lẹ̀ àwọn alága láti ìpínlẹ̀ kọ̀ọ̀kan fún ẹgbẹ́ APC tó jẹ́ pé ó ṣeéṣe kó jẹ́ pé kò ní dín ní ìpínlẹ̀ ọgbọ̀n tí yóò péjú pèsè láàárọ̀ tòní o Láì Arẹ́gbẹ́ṣọlá yari kéyàmù ó ṣeéṣe kí wọ́n bọ́rọ̀lẹ̀ láàárọ̀ tòní eléwà ní ojú ìwé kejì The Punch tó jáde láàárọ̀ tòní. nínú ẹgbẹ́ òṣèlú APC òun náà ni ìròyìn eléyìí náà tó wà ní ojú ewé kejìdínlógún ìwé ìròyìn Nigeria Tribune nípa ìpínlẹ̀ Èkìtì ìyún ní ètò ìdìbò sí gómìnà ìpínlẹ̀ ọ̀hún eléyìí tí yóò wáyé nínú oṣù kẹfà ọdún tí a wà yìí òní ìròyìn ọmọ ń sọ níbi tí wọ́n ti ń jẹ́ kó di mímọ̀ wípé látàrí gbódúnrósọ tó ṣẹlẹ̀ ní ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tó kọjá nípa bí wọ́n ṣe yan bí àwọn ṣe mú ọmọ oyè eléyìí tó jẹ́ pé yóò díje fún ipò gómìnà lábẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Èkìtì nínú oṣù kẹfà ọdún tí a wà yìí níbẹ̀ ni ó mà ti jẹ́ wípé kí ni àwọn olùdíje yòókù lábẹ́ ẹgbẹ́ òṣèlú ọ̀hún ni wọ́n mọ̀ ń fapá jánu wípé àwọn ò ní gbà ọ́ nítorí wípé àwọn yóò rí pé nǹkan ṣe ẹgbẹ́ òṣèlú ọ̀hún nígbà tí ètò ìdìbò gbogbogbò ọ̀hún
tí yóò wáyé nínú oṣù kẹfà ní ọjọ́ 18 oṣù kẹfà tí ó bá jẹ́ pé ó wá tó yóò wáyé ọ̀hún tó bá jẹ́ pé àwọn ìgbìmọ̀ ẹgbẹ́ APC jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n bá fọwọ́ sí pé bẹ́ẹ̀ náà ni kó ṣe rí tó sì wá jẹ́ pé wọ́n ní àwọn ò ní gbà nítorí pé nǹkan ó ṣe ẹgbẹ́ òṣèlú ọ̀hún nínú ètò ìdìbò tó ń bọ̀ náà níbi tí àwọn tó jẹ́ pé inú ń bí àwọn olùdíje tí inú ń bí ọ̀hún níbi tí a ti rí Ọpẹ́yẹmí Bámidélé sẹ́nétọ̀ Dayọ̀ Adéyẹyè Fẹ́mi Bámidélé Paparusi Káyọ̀dé Òjó Démọ́lá Pópóọlá àti Olúṣọlá Àfọlábí níbi tó jẹ́ pé àwọn ènìyàn ọ̀hún ni wọ́n mọ̀ tí ń sọ pé àwọn ò ní gbà nítorí wípé ọ̀nà tí wọ́n fi yan ẹni tí ó jẹ́ akọ̀wé àgbà sí ìjọba ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀ rí ẹni tí a mọ̀ sí Bíọ́dún Oyèbámijí wọ́n ní ọ̀nà tí wọ́n fi yàn kò bá òfin mu o nítorí pé nígbà tí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀ ẹni tí ó wá jẹ́ ní jákèjádò ìjọba ìbílẹ̀ mẹ́rìndínlógún tó wà ní ìpínlẹ̀ ọ̀hún ó mọ̀ ní Adó Èkìtì ní àyájọ́ àná Oníbámidélé mọ̀ tí ń wòye wípé ọ̀nà tí wọ́n gbà ọ̀hún kò tẹ́ àwọn lọ́rùn tó sì jẹ́ wípé àwọn ò gba èsì ìdìbò ọ̀hún tí wọ́n fi ní abẹ́rẹ́ èyí tó jẹ́ abẹ́nú fún ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ní àwọn ò gba ẹni tí wọ́n yàn ọ̀hún tó sì wà jẹ́ pé wọ́n pàpà dánú báyìí tó jẹ́ pé wọ́n ní àwọn yóò ṣe nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà ọ̀hún ní ìpínlẹ̀ Èkìtì. tí a bá wo ojú ewé kẹrin The Punch tó jáde láàárọ̀ tòní òun náà ni àkọlé ń sọ pé àwọn ẹlẹ́wọ̀n tẹ́lẹ̀ rí àyẹn ẹni pé àwọn tí wọ́n ti lọ sínú ọgbà ẹ̀wọ̀n tí wọ́n wá fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ náà ni àwọn kan ní ọwọ́ ọlọ́pàá ti gbámú o látara pé wọ́n digun jalè àti látara àwọn ẹ̀sùn bíi pé èèyàn ń fipá báyàn sùn àti mímọ́ wọlé ó lé láti lọ gbé nǹkan èèyàn ọwọ́ ọlọ́pàá wa ti bá àwọn ọlọ́pàá ti fi ọwọ́ òfin gbá wọn mú ní ìpínlẹ̀ Èkìtì eléyìí wà ní ojú ewé kẹrin The Punch ètò jáde ní àárọ̀ tòní iléeṣẹ́ ọlọ́pàá ètò wà ní ìpínlẹ̀ Èkìtì òun náà ni wọ́n mọ̀ ti gbé àwọn afurasí tí kò dín ní 13 òun náà ni wọ́n mọ̀ ti gbé mú nínú àwọn afurasí náà òun náà ni àwọn ẹlẹ́wọ̀n tẹ́lẹ̀ rí òun náà ni wọ́n wà nù wọn pẹ̀lú pé kí ni o pẹ̀lú pé wọ́n digun jalè bẹ́ẹ̀ náà sì ni wọ́n ṣekú pa àwọn kan ní apá àbìkan ní ìpínlẹ̀ Èkìtì kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkìtì ọ̀gbẹ́ni Túndé Mọ́báyọ̀ òun ló sọ̀rọ̀ yìí jáde ní ọjọ́ Wednesday ọjọ́rú àná yìí pé àwọn mọ̀ ti gbá àwọn afurasí 9 kan mú tó jẹ́ pé wọ́n ṣe àwọn iṣẹ́ burúkú kan ní ìpínlẹ̀ Èkìtì tó sì jẹ́ pé wọ́n wo àwọn létí òdì ní 100 ó dín mẹ́rin 96 houses ní ìpínlẹ̀ Èkìtì Mọ́báyọ̀ ẹni tó ń sojú iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkìtì ìyẹn Sunday Abutu ti ń sojú ẹ̀ ọjọ́ ká mọ̀ pé àwọn gbá wọn mú o bẹ́ẹ̀ náà sì ni àwọn ò fojú wọn ba ilé ẹjọ́ lábẹ́ òfin bẹ́ẹ̀ náà tá a bá wo ìsàlẹ̀ ìròyìn ó náà láàrin ìròyìn tó sọ wípé ọkùnrin kan rèé o ọmọ 30 ọdún ó dín méjì 28 years òun náà ni ọwọ́ òfin mọ̀ ti gbámù ní ìpínlẹ̀ Àdámọ́wá fún pé kíni o fún pé ọba ọmọ ọdún 5 ọba ní àṣepọ̀ tí ò lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Abdullahi Adamu òun náà ni ó mọ̀ fi ipá fi bá ọmọ ọdún 5 kan lò ní ìpínlẹ̀ Àdámọ́wá ẹni afurasí òun náà ni ó fi ọgbọ́n ẹgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí òun náà ló fi tọ́ ọmọdébìnrin ọmọ ọdún 5 yẹn ń lọ fi tàn wọ inú ilé kan inú ilé àkọ́kù ètò wà ní abẹ́ ìjọba ìbílẹ̀ Múbì ó fi ọgbọ́n tàn wọ ibẹ̀ bẹ́ẹ̀ náà sì ni ó ṣe nǹkan tí kò tọ́ pẹ̀lú ọmọdé kékeré yìí kí ló fi ṣe òun náà ni pé ó fún ọmọdébìnrin kékeré yìí ó fún ní 20 naira 20 naira yìí pé wọ́n gbà wọ́n lọ bá ń fi ra bisikíìtì wá nígbà tó ọmọ yẹn dé tó wá ra bisikíìtì dé ó wá fi ọgbọ́n ẹ̀wẹ́ ó fi tàn wọ ilé kan tí wọ́n ń kọ́ lọ tó jẹ́ pé wọn ò tí ì parẹ́ àṣẹ bó ṣe mú ọmọ yẹn lọ sí ilé tí ó ti fẹ́ bọ́ ọmọ yẹn lásìpọ̀ ètí ọ̀tọ̀ òun náà ni àwọn tó wà ládùúgbò rí wọn wá lọ yọ kẹ́lẹ́kẹ́lẹ́ wọn bá gbà mú báyìí ó ti ń fi ojú winá òfin eléyìí wà ní ojú ewé kẹrin The Punch tó jáde láàárọ̀ tòní ká mọ̀ kìlọ̀ fún àwọn ọmọ wa nínú àwọn nǹkan tí wọ́n ṣẹlẹ̀ ní pé àwọn míì bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n mọ
bá ọmọ kéékèèké wọ́n mọ̀ bá ń ṣeré ọmọ ọdún mẹ́ta ọmọ ọdún mẹ́rin kódà wọ́n tún máa gbá ọmọ ẹ̀ sí sọ́rí ìtàn wọ́n tún máa pè wọ́n ní ìyàwó kí ló rí sí pẹ̀lú òun. sórí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni ó dàbí pé ọ̀nà ọ̀hún ó tọ́ ṣùgbọ́n lásìkò tá a wà yìí kò tọ́ rárá tába tí olóyìn tó bá ti ní ìyàwó mi ni máa bọ̀jẹ́ máa bẹ́ẹ̀ ṣeré jẹ́ ṣe kíní kan tó jẹ́ ọmọdé ọ̀dọ́mọkùnrin tó jẹ́ pé kéèyàn tètè. kọ́lọ̀ wọn mọ̀ sọ ká sì mọ̀ sọ fáwọn ìyàwó wa kí wọ́n mọ̀ mójútó àwọn ọmọ wọn púpọ̀ náà àwọn obìnrin lónìí iṣẹ́ ni kọ́dà lómi ìbẹ́ tó bá ti fẹ́ lọ láàárọ̀ báyìí yóò tún mú ọmọ rẹ̀ tọmọ yìí bá ti dé láti sùkú owó tí yóò fi ra nǹkan rẹ̀ yóò àwọn níbọ̀ rẹ̀ àwọn alábàágbé ni yóò fi ọmọ yẹn kò ní mọ̀ kankan ó dalẹ́ kó tó wọlé kó náà ó sànù wa. àmín o ṣeun. tá a bá wo ojú ewé kọkàndínlógún ìwé ìròyìn Nigerian Tribune ó ní àkọlé ilé ìwà níbi tí ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n mọ̀ ti yan ẹni tí ó jẹ́ Ṣùáìbù bàbá àgbà Ṣùáìbù Oyèdòkun gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ fún láti pẹ̀tùsáwọ̀ àwọn tínú ń bí nínú ìgbìmọ̀ ọ̀hún nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún èyí tó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú PDP onímọ̀yàn tí wọ́n sì tún mú gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀hún èyí òní ọmọọba Ọlágúnsóyè Òyìnlọ́lá tó jẹ́ pé wọ́n mú àwọn náà sí kejì tí wọ́n sì jẹ́ pé àwọn ni wọ́n léwájú àwọn ìgbìmọ̀ ẹlẹ́nu mẹ́wàá tó jẹ́ pé wọ́n wá ètò sí bí gbogbo nǹkan tó rúkèrúkè tó ń lọ nínú ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún náà ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ pé àwọn náà ni wọ́n wá ojútùú sí o tábà tó wá wo ojú ewé kẹjọ ìwé ìròyìn Nigerian Tribune ó mọ̀ ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ìyún ni onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé àti ti ìpínlẹ̀ Ògùn ìyún ni ọmọọba Dàpọ̀ Abíọ́dún ni wọ́n mọ̀ ti ṣe kí ni wọ́n mọ̀ ti fi ọ̀rọ̀ lé ojú kan náà nípa wípé ó dáa ní gbogbo ètò wàhálà ìdààmú tó ń ṣẹlẹ̀ ní àwọn ojú pópó ńlá wa ní ìpínlẹ̀ tó èyí tí ó so mọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ sí ìpínlẹ̀ Ògùn nípa wípé gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ bí wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé àti àwọn ìwà ọ̀daràn mìíràn tó ń ṣẹlẹ̀ níbẹ̀ tó mọ̀ ní àwọn gómìnà méjèèjì wọ́n mọ̀ ti fi ẹnu kò sọ̀rọ̀ dúró lórí rẹ̀ tí wọ́n sì jọ wípé ó yá ẹ jẹ́ ká mú ẹ̀rọ àwòrán eléyìí tí a mọ̀ CCTV tó jẹ́ pé yóò mọ̀ ká ṣe àkálẹ̀ gbogbo wa tó bá ń lọ ní àwọn ojú pópó ńlá wa ọ̀hún èyí ò ní àwọn mọ́rùsẹ̀ wa tó wá jẹ́ pé wọ́n ti fi ẹnu kò sọ̀dún pé ó yá ẹ jẹ́ ká ṣe ọ̀nà yìí láti lè dẹ́kun ìwà àbàjẹ́ àti ètò ààbò tó mẹ́hẹ̀ láwọn ìpínlẹ̀ méjèèjì ọ̀hún o. tó kò ní jù báyìí lọ fún tòní títí ọ̀la tẹ́tùmọ̀ pàdé wa lórí ètò láti inú ìwé ìròyìn Abdullahi Salman lórúkọ tèmi jẹ́ ẹ ṣé tẹ́ ń darapọ̀ mọ́ wa. ẹ ṣeun tẹ́ tó gbọ́ wa lónìí o tó bá tó di ọ̀la ẹ tó pàdé wa àti àwọn akẹgbẹ́ wa lórí ètò láti inú ìwé ìròyìn ní ìkànnì rédíò Aloore èyí tá a kalẹ̀ sí yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ di DSM nínú iṣẹ́ ètò ìròyìn àṣà òrìn àjọ afẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́ sẹkítẹ́rìàtì Àgòdì nílùú Ìbàdàn orúkọ tèmi ni Adémọ́lá Ọlátúnjí kẹ́mi ọjọ́ rere ó dìgbà kan náà. SafeMusicList.com, royalty-free music for marketing and promotional videos. Aloore, Aloore, Aloore Radio, anchoring in Ibadan, the land of 1,000 ancient warlords. Your day has gotten a lot better. You can stand a chance of winning amazing prizes every month on Aloore Radio. How to participate? Follow us on our Facebook page on Aloore Radio. Share our program links on all your social media platforms. The person with the highest shared links win our amazing monthly prizes. Share, listen to Aloore Radio, the voice of Oyo State. We bring you everything from breaking news. President must know that this is a bad time for our nation. We must look for foreign support to save this nation. World news, sport, music, and many more. To listen to our programs, follow us live on all our social media platforms on Facebook at Aloore Radio, Twitter and Instagram at Aloore Radio. You can also subscribe on our YouTube page on Aloore Radio. Make sure you click on the notification bell so you know when we are live.
This is Aloore Radio, the voice of Oyo State. Out there, you're welcome to your darling station Aloore Radio. We are on your favorite program, newspaper review on Aloore Radio, at transmitting from GSM studio at the Ministry of Information, Culture and Tourism Secretariat, Agodi, Ibadan. My name is Obikemi Omotosho. Thanks for listening. I have with me the Nigerian Tribune, and the first story I'm going to read says tension in APC, booming CECPC inaugurates state executive today and committee in dilemma over convention dates. We are yet to receive notice. INEC, those are riders under detention in APC. Another story says customs sees 17 truckloads of foreign rice in Ogun State, and 10,444 vehicles fails Lagos State computerized inspection test. Another one says Afenifere frowns on rising insecurity, insists on state local government police, with a rider attacks NAS for opposing idea, calls for reduction of items on executive legislative list. Oyo Ogun to set up joint border security task force. Makinde Abiodun Old Meeting joint security meeting, with a rider to deploy CCTV on interstate highways. Also, I have another one that says Lagos pulls down Igbosere, Nigeria's oldest high court, as rebuilding begins, and federal government secures $600 million to address land degradation in 19 northern states. Ekiti 2022, we will teach APC lessons it won't forget aggrieved aspirants. And Osun Guba poll, PDP assigns Oyedokun Oyinlola to reconcile aspirants. Another one says, I have this picture of 30th convocation and 38th Founders Day of FUTA in Minna. They have the VC and others seated there. I have another one that says, court adjourns sitting till February 9 as 10,444 vehicles failed to computerized inspection. Court claims 200,000 naira fine on AGF for truncating trials of Nnamdi Kanu's co-defendants on terrorism charge. That can be found on page 5 of the Nigerian Tribune. Our members not responsible for adulterated fuel in circulation. Ibadan Depot Ipman chair says. That is on page 6 of the Nigerian Tribune. And the story on page 8 says Ogun Oyo collaboration on security will engender peace development, governor says. And I have on page 25. Another one is found on page 15. It says 1 in 5 out of school children in the world, Nigeria, UNESCO. And another one on that page says, settle us, we are tired of negotiation, ASU tells federal government. That is on ASU strike. Then another one on page 16 says, Senate passes bill enabling Federal College of Education to award degrees. OOU best graduating student gets immediate employment, 1 million cash award. I guess that's a nice one. It pays for one to have a good grade. Tension as APC inaugurates state's ESCO, booming committee in dilemma over convention dates. That is found on page 18 of the Nigerian Tribune. And another one says, Nigeria requires fresh patriotic perspectives in 2022. Olawepo Ozam. And with that, we'll go on a short break to be back for the details of the newspaper.
ọgbà tí àṣẹ jiná lóde ìrànjẹ́ làwọn aláṣẹ ìjókòtì tí wọ́n fẹ́ máa jẹ ọba ni wọ́n ó ṣe gàyà díẹ̀ ná ìlú ló láṣẹ ẹjẹ́ ìlú ó jẹun náà ìdí nìyí tó fi jẹ́ pé ẹ̀tọ́ ìlú là ń fowó ìlú ṣe nípìnlẹ̀ ọ̀yọ́ ẹ̀rí bí ní ètò ẹ̀kọ́ wa ṣe ń jògeere LAUTECH ti di tìpínlẹ̀ ọ̀yọ́ ilé ìwòsàn alábọ́dé bíi 40 ló ti wẹ̀wọ̀ ọ̀tún pẹ̀lú àwọn òṣìṣẹ́ tòun tòògùn àti irinṣẹ́ tó pójú owó iṣẹ́ sì ti fẹ́ẹ̀ parí pẹ̀lú lórí 100 míì jákèjádò ìpínlẹ̀ ọ̀yọ́ ààbò tó dájú òun ohun amáyédẹrùn ní ìṣokùnfà ìdásílẹ̀ iléeṣẹ́ ńláńlá láwùjọ òun náà nípínlẹ̀ ọ̀yọ́ fi wà nípò kẹta nínú àwọn ìpínlẹ̀ tí ń pawó wọlé jùlọ lábẹ́lé nílẹ̀ wa ọ̀pọ̀ ọ̀dọ́ ló ti láǹfààní ẹ̀kọ́ṣẹ́ iṣẹ́ àgbẹ̀ lọ́nà ti gbàlódé táṣeyọrí yìí ó sì jẹ́ kó ń jẹ́ sùn wá bọ̀ láìpẹ́ nípínlẹ̀ ọ̀yọ́ àwọn òṣìṣẹ́ àtòṣìṣẹ́ fẹ̀yìntì ń gbowó wọn lásìkò pápá àṣírí adámàsìngbà àtàwọn inú ojú pópó tí ń sòrú dọ̀sán ń kọ́ àwọn ìlú ti sọ pásì ìwádùn níṣèjọba yìí fi ń mọrírì gbogbo àwọn aláṣẹ gómìnà ṣèyí mákindé ló ń sọ fún wa pé pẹ̀lú ìṣọ̀kan wa oòrùn tó kù lókè yìí ó táṣọ ọgbẹ. iléeṣẹ́ ètò ìròyìn àṣà ohun ìrìn àjò afẹ́ tìpínlẹ̀ ọ̀yọ́ ló ń kéde. You're welcome back to your darling program, Newspaper Review on Aloore Radio, transmitted from GSM Studio at the Ministry of Information, Culture and Tourism, Secretariat Agodi, Ibadan. You can like and share on Facebook at www.facebook.com/Aloore Radio. On YouTube, it is at Aloore Radio. Our website remains www.alooreradio.com. The first story I'm going to read is taken from page 18. It says, tension as APC inaugurates state ESCO with a rider Bumi committee in dilemma over convention dates. We are yet to receive notice, INEC. There is tension in the All Progressive Congress, APC, as its caretaker extraordinary convention planning committee inaugurates the state executive chapters today at Buhari House, its national secretariat. Nigerian Tribune check revealed that chieftains of the party are poised of showdown with the APC CECPC led by Yobe State Governor Mai Malami Bumi. Investigations revealed that parallel congresses were conducted in many states, particularly in states under its control, where governors, serving ministers and federal lawmakers have been embroiled in leadership tussle for control of state chapters. Top on the list of states where the party is heavily fractured include Zamfara, Kano, Ogun, Kwara, Osun, Oyo, Delta, Akwa Ibom, among others. The APC CECPC held a crucial meeting on Wednesday ahead of the inauguration of the state executive fixed for today, Thursday. Some of the governors who incidentally are members of the APC CECPC were conspicuously absent. For the rest of that story, turn to page 18 of the Nigerian Tribune. Tension as APC inaugurates state's ESCO. And still on that page, Ekiti 2022 will teach APC lesson it will never forget in Ekiti, aggrieved aspirants. Following the fallout of the last Thursday's governorship primary of the All Progressive Congress APC in Ekiti State, the 7 aggrieved aspirants have revealed that the party will be taught a bitter lesson during the June 18 poll if it approved the contentious shadow poll. The aggrieved aspirants Opeyemi Bamidele, Senator Dayo Adeyeye, Femi Bamishile, Bamidele Faparusi, Kayode Ojo, Demola Popola and Olushola Afolabi had protested against the last week's election, saying that the emergence of former secretary to the state government Biodun Oyebanji is unknown to law. Addressing newsmen and supporters across the 16 local government areas in Ado-Ekiti on Wednesday, Bamidele noted that the alleged injustice and electoral predicate met out to the 7 aspirants will not push them away from the party, adding they will remain in the party to fight their cause. For the rest of that story, turn to page 18 of the Nigerian Tribune. Ekiti 2022, we will teach APC lesson it will never forget in Ekiti. Also on page 19, I have Senate Committee confirmed 7 nominees as INEC commissioners. The Senate has confirmed 7 nominees appointed by President Muhammadu Buhari as national commissioners
and Resident Electoral Commissioners (REC) of the Independent National Electoral Commission (INEC. The confirmation of the nominees on Wednesday followed the consideration of a report by the Senate Committee on INEC. The individuals confirmed as national commissioners include Mohammed Haruna, Niger North Central; Mrs. May Agbamuche Umbu, Delta South South; Ukeagu Kenneth Nnamdi, Abia South East; and Major General A.B. Alkali retired, Adamawa North East. Others are Professor Rhoda H. Gumos, Bayelsa South South; Mr. Sam Olumekun, Ondo South West; Olaniyi Olaleye Ijalaye, Ondo South West, was confirmed as resident commissioners. Chairman of the committee, Senator Kabir Gaya, while presenting his committee's report, disclosed that the committee received a petition from the Taraba Elders Forum against the nomination of Major General A.B. Alkali retired over the seeming inconsistency in the rotation of the nomination. Senate committee confirmed 7 nominees as INEC commissioners, found on page 19 of the Nigerian Tribune. Also on page 19, I have this story that says, Osun polls, PDP arraigns Oyedokun Oyinlola, assigns Oyedokun Oyinlola orders tax to reconcile 6 aspirants. The national leadership of the People's Democratic Party (PDP) has set up a 10-member committee headed by Elder Shuaibu Oyedokun and former Osun State Governor Olagunsoye Oyinlola to reconcile the 6 aspirants vying for the party's ticket in the forthcoming gubernatorial election. This formed part of the resolution of the meeting the National Working Committee (NWC) held with PDP stakeholders in the state at the National Secretariat of the party in Abuja on Tuesday. The meeting, chaired by the National Chairman of the party, Dr. Irocha Ayu, gave the special committee 1 week to meet with the aspirants and arrive at an amicable resolution of their grievances. Osun polls, PDP assigns Oyedokun Oyinlola orders tax to reconcile 6 aspirants. Page 19 of the Nigerian Tribune. On page 28, I have the story that says Lagos pulls down Igboshere, Nigeria's oldest high court, as rebuilding begins. The structure of the Lagos State High Court, Igboshere, which is the oldest high court in Nigeria and one of the buildings burnt by hijackers of the NSAS protest of October 21st, 2020, was on Wednesday pulled down as the Lagos State Rebuilding Trust Fund began reconstruction works on the building. The court, an inherited legal monument from the colonial days, serves as a symbol of Nigeria's legal history. Hoodlums during the protest invaded the court, carted away computers, printers, files, fans, air conditioners and other items before setting the court on fire. They also destroyed the nearby Igboshere Magistrates Court, world-class forensic DNA center, West Africa's first, police stations and other public and private infrastructures across Lagos. And after its destruction, the Lagos State Records and Archives Bureau has promised to preserve it as historical heritage. For the rest of that story, turn to page 28 of the Nigerian Tribune. Lagos pulls down Igboshere, Nigeria's oldest high court, as rebuilding begins. Still on the same page, Afenifere frowns on rising insecurity, insists on state local government police, with a rider berates NAS for opposing idea, calls for drastic reduction of items on exclusive legislative list. Pan-Yoruba socio-political group Afenifere on Wednesday expressed deep worry over the increasing terrorism, kidnapping and sacking of villages among other kinds of criminality in the country, reiterating its call for the democratization of the police force by establishing of state and local government police to stem the menace, which is said was about to consume the whole nation. Afenifere made this call in a release made available to newsmen by its National Publicity Secretary, Comrade Jare
Ajayi, expressing regret that the more insecurity seems to be enveloping the country, the more the government appear to be losing grip on how to deal with the menace. It also berates the National Assembly members who recently voted against the empowerment of state governments to set up state police. Afenifere, while reiterating its call for the establishment of state and local government police, recall latest report that many farmers in Ondo, Ekiti, Ogun, Imo, Abia, Benue and Zamfara states were kidnapped, with some of them killed, while communities in Kaduna, Sokoto, Borno, Niger and Nasarawa had been sacked by the terrorists. For the rest of that story, turn to page 28 of the Nigerian Tribune. Afenifere frowns on rising insecurity, insists on state local government police. Then on page 29, I have this story on custom. Custom says 17 truckloads of foreign rice in Ogun. The Federal Operation Unit FOU Zone A of the Nigerian Customs Service NCS on Wednesday said it has intercepted 17 truckloads of foreign parboiled rice smuggled into the country from neighboring countries along the Papalantoro area of Ogun State. Speaking at a press briefing in Lagos, the acting custom area controller CAC of the unit, Hussein Ejibunu, said 9,697 bags of 50 kg rice, 3,173 cartons of basmati rice at 5 kilograms each, and 297 bags, 25 kg foreign parboiled rice were intercepted in 5 weeks. Ejibumi, who said the unit intercepted seizures worth 4.6 billion in January 2022, said the unit recovered 192 million naira from under declaration of cargoes by clearing agents at Apapa and Tinkan Island seaports. For the rest of that story, turn to page 29 of the Nigerian Tribune. Customs says 17 truckloads of foreign rice in Ogun. And on page 25, insecurity. I have a story that says insecurity responsible for rising cases of out-of-school children in Niger. Governor. Niger State Governor Alhaji Abubakar Sani Bello has attributed the rising cases of out-of-school children to the ongoing insecurity challenges confronting the state. The governor stated this on Wednesday at the inauguration of the North Central Zone 2022 National Campaign on out-of-school children at the multipurpose hall of the Government House, Minna, the state capital. He noted that the security challenges confronting the state, as well as its large mass, constitute major challenges to be considered by the Federal Ministry of Education in order to achieve the desired goal of the campaign to return out-of-school children back to school. He said because of this security challenge in the state as well as other parts of the country, parents will find it difficult to release their words for students, especially if the schools were far from home. For the rest of that story, turn to page 25 of the Nigerian Tribune, saying insecurity responsible for rising cases of out-of-school children in Niger. Governor. And I have another story still on the Nigerian Tribune. We have another story on page 19 that says Ondo by-election, PDP to nominate candidates today. About 240 delegates of the People's Democratic Party (PDP) from Akure North and Akure South local government areas of Ondo State will today, February 3rd, file out to nominate the party's candidates for the by-election of the House of Representatives seat. This was contained in a statement issued by the party's publicity secretary, Kennedy Beretta, who disclosed that all arrangements had been put in place to pick a candidate out of the 5 aspirants jostling for the ticket. Ondo by-elections, PDP to nominate candidates today. That is found on page 19 of the Nigerian Tribune.
And on page 18, I have this story that says Nigeria requires fresh patriotic perspectives in 2023. Olawepo assume. A former presidential candidate, Gbenga Olawepo assume, says Nigeria needs a fresh and patriotic perspective in the search for who leads the country in 2023. He said in a statement issued by his media office in Abuja on Wednesday, an email to the Nigerian Tribune, that national ailments such as insecurity, unemployment, poverty, and infrastructure decay that constitute core challenges confronting Nigeria could not be solved by politics as usual, but through fresh and critical thinking. Nigeria requires fresh patriotic perspective in 2023, Olawepo says. That is found on page 18 of the Nigerian Tribune. On page 15 of the Nigerian Tribune, I have the story that says, settle us, we are tired of negotiation, ASU tells federal government. Nnamdi Azikiwe University branch of the Academic Staff Union of University, ASU, has threatened to embark on another indefinite strike if the federal government fails to implement the agreement it reached with the union in 2009. They equally appealed to the government to settle them, noting that the union leadership and members were tired of negotiation. Addressing a press conference at the ASU Secretariat in Akwa on Tuesday, the UNIZIG branch chairman, Mr. Stephen Ufuaro, said it was deeply saddening that the federal government has failed to honor the agreement which it entered into in 2009 without coercion. For the rest of that story, turn to page 15 of the Nigerian Tribune. Settle us, we are tired of negotiation, ASU tells federal government. And I have this one that says, I am working on new approach to end insurgency, Buhari. President Muhammadu Buhari Wednesday announced that his administration was embarking on a revised approach to addressing the 13-year conflict and insurgency in the northeast. He pledged that Nigerians in the region would, in the coming months, witness a change from the protracted insurgency to peace and development in their respective communities. Buhari spoke at the inauguration of the Presidential Committee on the Repatriation, Return and Resettlement of Internally Displaced Persons, IDPs, in the northeast of Nigeria, which preceded the weekly Federal Executive Council FEC meeting at the Presidential Villa, Abuja. He said, and I quote, at the advent of this administration in 2015, I pledged to Nigerians that I will restore peace in the northeast and turn it to the path of development and growth. I will commit to this promise to the people of the northeast, particularly the children and future of the northeast. We will never forget you. Your courage, sacrifice, and endurance have been exemplary. For the rest of that story, turn to page 17 of the Nigerian Tribune. I am working on a new approach to end insurgency, Buhari. And the story on education, OOU best graduating student gets immediate employment, 1 million cash reward. 2 graduating students of the Olabisi Onabanjo University, OOU, Agoiwo, Ogun State, Fatima Adebisi Awolumate and Iloka Peter Ebuka, were on Monday, January 31st, 2022, offered immediate employment by the Ogun State Governor, Prince Dapo Abiodun, as reward for outstanding academic performance. The governor also announced a cash reward of 1 million naira each to the 2 students who emerged the overall best graduating students in their respective sets. Governor Abiodun made the announcement while giving the address at the university's 30th and 31st combined convocation ceremonies. Fatima Awolumate of the Faculty of Agricultural Economics emerged the best graduating student of the 2019-2020 session with a cumulative
grade point average CGPA of 4.8, while Iloka Ebuka of the Faculty of Pharmacy graduated with a CGPA of 4.92 to mark the best student in the 2020-2021 session and the overall best graduating student of the institution. OOU best graduating students gets immediate employment, 1 million cash reward. That is found on page 16 of the Nigerian Tribune. Also, Senate passes bill enabling Federal College of Education to award degrees. The Senate has passed a bill amending the Federal Colleges of Education Act 1998. The passage of the bill, titled A Bill for an Act to repeal the Federal Colleges of Education Act 1998, followed the consideration of a report by the Committee on Tertiary Institutions and TET Fund. Senator Sandy Ono, representing Cross River Central Senatorial District, who presented the report on behalf of the chairman of the committee, Ahmad Baba Kaita, said the core objective of the bill was to provide for a legislative framework to support the Federal Colleges of Education Act 1998. For the rest of that story, you can turn to page 16 of the Nigerian Tribune. Senate passes bill enabling Federal College of Education to award degrees. And with that, we've come to the end of today's newspaper review. Thanks for listening. Join us tomorrow for another edition of Newspaper Review. But you can like and share on Aloore Radio. On your Facebook, it is www.facebook/Aloore Radio. YouTube, it is Aloore Radio. Website is www.alooreradio.com. Our studio lines are open and you can call or send messages 09039853731. Thanks for listening. I am Olukemi Omotosho. Have a wonderful day.